oríire bíire bá kẹwàá ebe yẹn ni ó bá wa ṣe. alára ajérò ọ̀rọ̀gùn léèlà gbogbo ayé pátápátá ẹja jọ dọ́dọ̀ bàbá mi àtẹ̀lé ni máyà abániṣe adúró ti ní lọ́jọ́ ṣòro Àlàbí òkú ọdún ó Aláàjì Wahab ẹlẹ́ṣin ńlá aláṣẹ Royal Hotel náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ nílọ́jọ́ bíi bàbá mi ọdọọdún ní sápóoruwé Àlàbí ìgbàlè rẹ̀ ilé ni àwọlé rẹ̀ ilé ni èlé lobìnrin róṣọ èlé lobìnrin wégèlè èlé lobìnrin rélo lọ́jà Àlàbí ìgbàlè rẹ̀ ilé ni àṣẹṣàmọ́dún Aláàjì Wahab ẹlẹ́ṣin ńlá Àlàbí àṣẹṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe jẹ́ wá sáré lélẹ̀ àwọn bàbá ẹ̀yìn lónìí ọmọ Olúbọdún ó yẹ kí n bá ọ ṣe tọrọ ti bẹ́mi náà ṣe tèmi àsìkò tí ń dùn yọ ọlọ́run oníjọ́ tẹ́ láéláé Àlàbí onírìhun gbẹ̀sọ̀nù bí ó ṣe bí ọmọ. Ṣákí nílé ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá jèsè bá wà bá Àsàbàrí tẹrú tọmọ ní báyìí bológun ológun ọ̀kárẹ́ Àlàbí Àsàbàrí ọkọjà bọ́bá díjẹ́ rí ẹran ní sọ́lógún bọ́bá díjẹ́ ọjà kẹrẹ́ ní tí Àsàbàrí kọ́ wálé Àlàbí òkú ọdún ó onífàdún èyí ṣàṣe mọ́ ọmọ Olúbọdún ìbá tí gbẹ́jọ́ ẹlẹ́jọ́ lumi agbèfẹ́lẹ́ bíi tìmù ẹ̀yin lẹ́pọ̀ lè kọ́ wájà lọ́jọ́ ọjọ́ sí bàbá yín ló tún polóko pé kọ́ wá mu ẹbí kọ́ ọmọ Olúbọdún bá lè rí jẹ́ ń bẹ̀ ni Olúbọdún nìyí ìbá tí gbẹ́jọ́ ẹlẹ́jọ́ lumi ẹ̀yin lọ́ máa kẹ̀yìn sọ̀rọ̀ tí ọba lówó nú ọmọ àjìnà séjò tá a bá gẹ́lẹ́ rí Àlàbí bàbá yín ní kú tí ọba pa ni àjìnà sí ni Olúbọdún nìyí ìbá tí gbẹ́jọ́ ẹlẹ́jọ́ lumi ọmọ owó yẹlé Ògúnyọdé òtòṣì ọ̀yọ́ mú èèyàn Àlàbí òtòṣì níjàtà mọ̀ ẹ̀rí owó ní jẹ́mọ̀ bá ọ̀tẹ̀ Àlàbí wọn bá ọ̀tẹ̀ lé ìyá mo sì bá ọ̀tẹ̀ nílé bàbá rẹ̀ àsìkò tí ń dùn yọ ọlọ́run oníjọ́ tẹ́ láéláé ayé oníjàlè kí wọ́n pẹ́ wọ̀ ní oṣù onímọ̀ yín adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀ ìmọ̀lẹ̀ Lukman Adékúnlé pápá máa gbẹ́sẹ̀ rẹ̀ kò níra ìmọ̀lẹ̀ Sunday Agara wọ́ ọmọ wọn nílùú Ìbàdàn kò ní rẹ̀ rárá rí ó sì máa lè ẹ ti sọdún eléyìí iná Àlàbí àjọ péjú ṣe tẹ̀mí ni níní lọ́lọ́ ní àwọ̀ wọn nílé alára Àlàbí dákun mọ́ sàmì àṣẹ ẹ̀là lọ́lọ́lá àwọ̀ òde èjèrò òní fọdún èyí sa ẹsẹ̀ mọ́ èmi àpèkẹ́ àjọbàtà ní kí yín torí pé ti bá mi ṣe yẹ kémi ní ọbẹ̀ yìí náà ṣe tẹ̀ yín òsì onímọ̀ yẹn ọlọ́run ò ní pa yín lẹ́kún ẹ̀ ní rí wọn gbẹ́sànù bí ó ṣe bí ọmọ ẹ̀jẹ̀ akẹ́ni tirẹ̀ kan kú oríire